ìjọ ẹni rẹ ló gbé mi wá. ọ̀rẹ́ rẹ ló ní wọn pé ọbẹ̀ ológun ẹrù ó ní wọn pé ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. ọ̀nàrẹ́bù Dàpọ̀ Abíọ́dún ló ní wọn pé ọbọ̀ tí ń kó lórí láàbù. ó ní kí n máa pẹ́ ṣèyí sàmọ́dún ọdún rẹ̀ ọdún ọlọ́dún owó ló sì máa ṣe. inú ilé ló bá wa kówó di ẹ̀yìn kùlé ló bá wa kówó yẹ̀wò. ìyàrá ló bá wa kówó kankan lé o. ọmọ Elédùmarè ní pẹ̀rí rẹ̀. ó ti sọdún yìí kórí jẹ́ òṣè tẹ̀mí nínú owó nínú ọ̀la nínú ikú tí ń ṣe baálẹ̀ wọ́rọ́. èyí táyọ̀ wọn lórí rẹ̀ ò ní burú. Samigol ò ní rí wọn gbé sànù bí ó ṣe bí ọmọ ayé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. kó mọ bẹ́ẹ̀ kó mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mẹ́tù. ìrẹ́ àtẹ́lẹsẹ̀ ní bẹ́ẹ̀ náwó. orí ò ní burú lọ́sẹ̀ Elédùmarè ọba ò ní fìrùn dúdú sópó. ṣèbọ́dọọdún ní sápẹ́rú ọdọọdún ní láǹtọ̀ ọdọọdún lẹ́nu wá wá. ọdọọdún ló mọ̀ wá nínú owó nínú ọlá nínú ikú tí ń ṣe baálẹ̀ wọ́rọ́. ọmọ wọn l'Ajowa Akoko. Ondo kí mo kú sí máa bọ̀ lókè bẹ̀mú ni. ọmọ àròkàn tí ń ṣe dìmọ̀dìmọ̀ ọmọ ọba ní rẹ̀ tó lóògùn so. ọba ní gbangba làṣàǹtà àzàkà kì í ta tiẹ̀ ní kọ̀kọ̀. ó jagun Èkìtì jagun Akoko. ọmọ jùwàjùwà lẹ́kẹ̀ ọmọ abilẹ̀kẹ̀ ọrùn jùwàjùwà. ọmọ wa ọmọ ẹkùn tí ń fi torítorí o. ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù nínú láwọn bàbá tó bí ọlọ́mọ. àtẹni tó pẹkùn àtẹni tó rẹkùn. òkèrè ni wọ́n ti máa nà jẹkùn nínú láwọn bàbá yìí o. ó torí ilẹ̀kẹ̀ báwọn gbó òkúrọ̀ yọ.